ariwo ẹ̀yin abiyamọ ayé ẹ gbàdúrà fún mi òun ló gbẹnu àgbà òṣèrébìnrin tíátà ni ìyẹn Ọlájùmọ̀kẹ́ George. Arábìnrin náà pẹ̀lú omijé lójú ló ń béèrè fún ìrànlọ́wọ́. Òṣèrébìnrin náà jẹ́ni tí ó dágájá tó dáńtọ́ nínú iṣẹ́ tíátà tó jẹ́ wípé gbogbo ipa tó bá fún nínú eré ló máa ń fakọyọ nínú rẹ̀. Bíọ́lá Adébáyọ̀ tóun náà jẹ́ òṣèré ló sọ pé òun gba voice note látọ̀dọ̀ òṣèré náà tí òun kò sì fàkókò ṣòfò tóun tẹkọ̀ létí pẹ̀lú àwọn ikọ̀ òun láti lọ sọ́dọ̀ màmá náà. Ọlájùmọ̀kẹ́ George sọ pé nínú ìṣòro lòun wà tóun sì ń daṣọ bò ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà ti kọjá agbára òun èyí tí ó mú òun sọ̀rọ̀ sókè. Màmá náà tẹ̀síwájú náà rẹ̀ wípé láti bí ọdún 3 lòun ò ti nílé lórí tí òun sì ń ṣàìsàn pẹ̀lú tí òun kò sì rí àkọ́bí òun láti bí ọdún 4 tó jẹ́ pé inú ṣọ́ọ̀ṣì lòun sùn tí àwọn ìyá tó wà nílé ìjọsìn náà ló ń fún òun ní jíjẹ àti mímu. Màmá náà sọ pé dókítà ní kí òun ṣe àyẹ̀wò ṣùgbọ́n kò sí owó láti ṣe àwọn àyẹ̀wò náà. Pẹ̀lú omijé kíkorò òníyá náà fi ń béèrè fún ìrànlọ́wọ́ owó tó sọ wípé tèèyàn ò bàjẹ́ lọ́wọ́ òun rí o òun ò sì bá tèèyàn jẹ́ ẹ̀mí òun ò gbé gbogbo ìṣòro tóun là kọjá ipá dè sì ti pin òun gẹ́gẹ́ bí onígbàgbọ́ ẹ̀mí òun ò gbé mọ́ ọmọ kan ṣoṣo tóun bí òun ò mọbi tó wà ọ̀dọ̀ òun làwọn ọmọ ẹ̀ wà. Màmá náà fi kọ́ àwọn wípé àyẹ̀wò ọpọlọ àti ọkàn làwọn fẹ́ ṣe báyìí àwọn kò sì ní ẹgbẹ̀rún lọ́nà irínwó náírà fún àyẹ̀wò àti pé inú ìnira làwọn máa ń wà ní gbogbo ìgbà kí àwọn ọmọ Nàìjíríà kọ́ ǹjọ́ kí wọ́n ràn àwọn lọ́wọ́. Àdọ́ta ni wọ́n á gbà fún wọn ní pé kọ́nà kó fún wọn ní ìwòsàn káwọn náà kó gbé ìrànlọ́wọ́ dìde fún wọn. ẹ̀yin abiyamọ ẹ gbọ́ bí màmá náà ṣe ń sọkún tí wọ́n ń sunkún nígbà tó ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́. ẹ̀yin ò bàjẹ́ lọ́wọ́ mi rí o ayé yìí ò bàjẹ́ lọ́wọ́ mi rí ẹ̀mí mi ò gbé mọ́ ẹ̀mí mi ò gbé mọ́ kò sílé kò sí gbogbo odidi ọmọ mi ò sórí kò sí àlàáfíà ló ti sú mi ipá mi ti pin mo ti gbìyànjú gẹ́gẹ́ bí onígbàgbọ́ the first born Deola mi ò rí the past 4 years mo ti wá May 1st surgery ló block 41 Deola. Rí ọmọ 41 years old in the past 4 years. rí ìgboro mi náà làwọn ọmọ ẹ̀ náà wà. Àwọn ọmọ ẹ̀ dà báyìí. láti January 2 ara mi ò ti yá ti gbìyànjú mo ti gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn ìmọ̀ tẹ́sítì ni mo ti ṣe tẹ́sítì tó tún kù tí mo tún fẹ́ ṣe ń sìn brain àti heart loss 400 loss ó sì bí tí mo ti fẹ́ rí èmi sùn gbogbo ara máa ń ní ọ̀tá mi ní gbogbo nǹkan ló ń ṣe mí kò yé mi mọ́ ìfẹ́ gbìyànjú dá sọmọ yẹn lọ́rùn kò kí ń ṣe.